wọ́n ní ohun tó gbé wá wá tàbí ebi ohun tó gbé wá wá ewé tàgbà iṣẹ́ olówa wá aláwọ̀ tààlà ohun tó gbé wá wá tàbí ebi ohun tó gbé wá wá ewé tàgbà iṣẹ́ olówa wá aláwọ̀ tààlà iṣẹ́ ẹlẹ́dà wá aláwọ̀ tààlà iṣẹ́ aláwọ̀ yìí o aláwọ̀ tààlà aláwọ̀ tí a ní lọ́lọ́run sẹ́ yes lọ́lọ́run sẹ́ aláwọ̀ tá wà ní lọ́lọ́run sẹ́ aláwọ̀ tí mi ní lọ́lọ́run sẹ́ aláwọ̀ tẹ́yìn ní lọ́lọ́run sẹ́ ọmọ tí a ní lánàbí wa ọ̀rá ní tí a ní ìwé ọjọ́jọ́ ohun tó gbé wá wá tàbí débi ohun tó gbé wá wá tèwé tàgbà iṣẹ́ olówa wá aláwọ̀ tààlà iṣẹ́ ẹlẹ́dà wá aláwọ̀ tààlà iṣẹ́ aláwọ̀ yìí o aláwọ̀ tààlà ọ̀kan ń pààrọ̀ para ayé yes para ayé àwọn kan ń pòrọ para ayé àwọn kan ń ṣèké para ìmọ̀ ìsálà akìdé àfẹ́sọ́jọ́ ohun tó gbé wá wá tàbí débi ohun tó gbé wá wá tèwé tàgbà iṣẹ́ olówa wá aláwọ̀ tààlà iṣẹ́ ẹlẹ́dà wá aláwọ̀ tààlà iṣẹ́ aláwọ̀ yìí o aláwọ̀ tààlà òdodo ti dé kẹ́rọ̀pàmọ́ òdodo wọ̀bí kẹ́rọ̀pàmọ́ òdodo wọlé kẹ́rọ̀pàmọ́ okunkun párádà ìmọ̀lẹ́dẹ́ ìsálà akéde àbẹ̀sọ́jọ́ ohun tó gbé wá wá tàbí débi ohun tó gbé wá wá tèwé tàgbà iṣẹ́ olówa wá aláwọ̀ tààlà iṣẹ́ ẹlẹ́dà wá aláwọ̀ tààlà iṣẹ́ aláwọ̀ yìí o aláwọ̀ tààlà òdodo ló pé ẹ̀jẹ̀ àjọsọ irọ́ ò má pọ́n nílé tèwé tàgbà ẹni ọlọ́run fẹ́ má lè zòdò ohun tó gbé wá wá tàbí débi ohun tó gbé wá wá tèwé tàgbà iṣẹ́ olówa wá aláwọ̀ tààlà iṣẹ́ ẹlẹ́dà wá aláwọ̀ tààlà iṣẹ́ aláwọ̀ yìí o aláwọ̀ tààlà pètèpèrò láti paná láti paná sí àmọ́ tó ń tàn yí ṣáwọ̀ ọ̀sá wá àwọn ti forget aṣọ lékeleke kìdọ̀tí ilé ayé àwa kò ní dojú ilé ayé ẹ̀yìn kò ní dojú ẹ̀sìnsìn lámọ̀ yìí o kò ní dojú wọn ò ní rò wá pa ńlá wọn ò ní rò wá pa ńlá àwọn lárúkà èèyàn wọn ò ní rò wá pa wọn onígbà lórí wa láíláí kò nígbà lórí wa láíláí ìrókèrò tọ̀tà lè gbà kò nígbà lórí wa àmì nítorí èso kálẹ̀ ijó kan là wá ń ṣe alára ijó kan là wá ń ṣe àwọn awakọ̀ wá tako ẹ̀sìn kálẹ̀ ijó kan là wá ń ṣe àwọn dáàmú ọlọ́run lọ́kan alára ó sì ṣe sọ fún wa àlá dáàmú àlá lọ́kàn àlá bí jésù ṣe sọ fún wa àlá dáàmú àlá lọ́kàn àlá bí muhammad ṣe sọ fún wa àlá pàjùpàjù ẹsẹ̀ wá sí ẹsẹ̀ sí lámọ̀ àwọn
ìsinmi oko wa ko Allah ìwọ̀ni oko wa ko Allah ohun kò sálẹ̀ dàgbà sígbà sígbà Allah ipòkipò sálẹ̀ wa ká sígbà sígbà Allah ọfẹ́ sósì ọlọ́run Allah aṣọ pásọlọ wa Allah ṣùgbọ́n kẹrù ẹ̀ tó mọ̀nà èyí sọpá ọpẹ́ ni Allah Allah kì í ṣoríire Allah Allah o Allah Muhammad Allah Allah kì í ṣoríire Allah Allah o Allah International ṣoríire Allah dáwà yẹn Allah onílógó wa Allah International ṣoríire Allah ẹ má gbàgbé Allah wípé dáwà yẹn Allah ogan lọ tẹ́sí Allah ọmọ ẹgbẹ́ ṣoríire Allah Allah o Allah Mùsùlùmí ṣoríire Allah Allah o Allah Adébọ̀ wálé ṣoríire Allah Allah o Allah Amíhùn ṣoríire Allah ọlọ́run tó ti wá mọ̀nà kó ní ṣí wa lọ́nà àmì. Wàhálà alẹ́ ìwà sẹ̀wẹ̀dẹ́ mẹ́ta mi mẹ́ sí. Ẹja ṣe wà láyásí lẹ́ mẹ́ta. Ẹja ni fọlọ́. Allahu akbar. Ẹja kí a gbé ọlọ́run tóbi lẹ́ẹ̀mejì. Allahu akbar. Allahu akbar. La ilaha
La ilaha illallah.
ilaha illallah la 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 ilaha illallah o ti bo la ilaha illallah o la ilaha illallah o la ilaha illallah o ngoro mo sugye ri la ilaha illallah la ilaha illallah o la ilaha illallah allah la ilaha wera bo loge awo loge la ilaha illallah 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 Ilaha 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 Yeah, we see me like, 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 yeah, we see me like,
kiri ẹ̀bá mi sasi kiri kiri sasi kiri ìbá ṣe ọlọ kíni ọlọ. Ẹjúlẹ̀ mọ́ wọlé akọ mi ní etu yìí. Irọ́ o. Ẹ lè rántí tó wà nù ẹ́ ó bọ̀. Eré náà là á lò. Bẹ́ẹ̀ bá ní ẹ mọ̀ sọ. Ó jí. Náà ó wá sí. Ó tọ́. Ojú tí ọ. Ó jí. Ọyẹ ajé mi wá báyìí mo dání. Ẹgbẹ́ olórí. Náà ó gbé sórí bẹ́ẹ̀. Ọkọ̀ lẹ̀mọ́lẹ̀ mẹ́ ẹ̀. Wọ́n ara máa ka lẹ̀mọ́lẹ̀. Kájọ ọpẹ́ ẹlẹ́ẹ̀kan sí i. Alhamdulilá. Káde láde wípé. Alhamdulilá. Ọ̀pẹ́lẹ̀ àlọ́mí. Sábà ojú aago aago méjì kọjá ìṣẹ́jú mẹ́wàá. Látàárọ̀. 10 minutes after 2. Látàárọ̀. Ọlọ́run tí ó bá aṣẹ wọn báyìí adúgbò fọlọ́run. Alhamdulilá. Tábà rán sí òjò tó pa wá gbẹ̀yìn. 2014 ni nílàjẹ bàrígà tó rọ̀ báyìí dáadáa náà ni o. Ṣé ìjẹ̀ṣà níjà? Sísì ní ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ni. Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà bí? Ìjẹ̀ṣà ni. Ok. Ẹ kò sí fúnra àdúgbò fọlọ́run. Now mo kí aṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀ ni mo kí wọn wá ní àdúgbò yìí. Mo kí wọn àfáà tó wá ń bẹ̀. Mo kí wọn alọ́dúnlómi lágbàlagbà
lórílẹ̀ àti ní àlejò pé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Alákọ̀ owó mọ́tò tí a ń dá as of last week 337,000 ló wà nílẹ̀. Yes. Ní ọ̀sẹ̀ tí a lò kọjá yìí 5,000 naira kan. Ṣé pásítọ̀ méjì ló wà mí àbí abẹ́ ọkan? 5,000 kan, 10,000 kan, 150,000 kan, 10,000 míì àti 2,000. 5,000 yẹn ni tànà tí ẹnìkan donate fún chia. Ìyẹn ò sí mẹ̀, mo ṣe mi ṣe ìgbìmí. Ìyẹn ò sí mẹ̀. Now, nínú mabanga. 10,000 naira. 10,000 kan wọlé pẹ̀lú 337 máa jẹ́ lò. A jẹ́ 347. 150,000. 150 kan wá wọlé. Bọ̀yẹn láròyé inú díẹ̀. 100,000 nínú ẹ̀ lówó mọ́tò. Ìyẹn a jẹ́ lò. A jẹ́ 447,000. 50,000 orí ẹ̀ la máa lò lọ sí ìlọrin jọ Tuesday. Mo fẹ́ lọ bá Ọlọ́run. Mo fẹ́ lọ bá Ọlọ́run tó ń gbé ìlọrin. Ẹ já lọ nú ẹ̀mí. Ṣẹ́ni tó bí ẹ yẹ sáré ṣàlàyé díẹ̀. Obìnrin tí mo gbóhun ẹ̀yẹn Ọlọ́run ìlọrin padà rí pé òun ló sọ̀rọ̀ fún mi torówó fídíò yẹn. Ọlọ́run rí nàgán o. Àti àwọn fọ́tò tó wà nú ẹ̀. Fọ́tò yẹn ló yà níjọ́ tóbìnrin yẹn ń ṣe kó mọ ló ṣe wọ̀n pé òun ló fún mi ní information. Níjọ́ Tuesday lóbìnrin yẹn pè mí pé wàhálà ti dé o pé oúnjẹ máa sẹ́pọ̀ ò bá mi sọ kankan o. Márùn wọn tó ṣẹlẹ̀ kò sí wàhálà ó lọ ti dájọ́ kú fóun ìjọ tó o máa kú. Mo ní sori yẹn gimmick lásán ni irọ́ náà ń pa. Ṣẹ́mọ̀ ẹ̀mí ò balẹ̀ ó sákò ilé bó ṣe ń lọ ló ṣe ń pè mí. Ìgbà tó a di àárọ̀ Wednesday mo á jọ̀bọ àbú ṣẹ̀rífù nílọrin. Mo ní bàbá ìṣùkú wà tí mò ń fà nílọrin o. Ẹni báyìí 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 wọ́n lè mí náà ti gbọ́. Mo ní mo ti gbọ́ o. Mo lè fẹ́ gbógun ti tààtara ni. Wọ́n ní Jamiu ìlú ìlọrin gangan ló wà tẹ́lẹ̀. Àwọn single handedly làwọn lè kú olú ìlọrin. Pé Jamiu ò mọ tó fún ni. Ó fẹ́ẹ̀ má sínú àǹfàá tó wà lu ìlọrin tí kì í lọ sọ́dọ̀ ẹ̀. Pé wọ́n ti ṣe gbogbo wèrè yẹn ni. Nígbà tó di wàhálà tó lọ fẹjọ́ sun ọba ọba ní ṣé ṣẹ̀rífù ni ẹ fi lọ ọmọ ọba ni o ní tó bá fẹ́ ni ẹ bá fẹ́ o làwọn ṣe rí líkùn nínú ìlọrin gangan tó fi lọ sí ẹyẹ ń kọrin tó wà ń sìn. Nígbà tí wọ́n ní bàbá mò ń bọ̀ lọrin jọ Tuesday wọ́n ní kí n máa bọ̀. Mo ní ọ̀dọ́ ikọ̀ mò ń bọ̀ lọ́dọ̀ Ọlọ́run yín tó wà ń lọrin. Mo ní ó fẹ́ wá bá a. Mo ní wàláì máa wá bá a. Wọ́n ló lẹ́sẹ̀ gan o. Mo ní kò lè lẹ́sẹ̀ tó lọ́hùn. Toró ó mọ̀yàn gan. Dé fẹ́ dra ni mo sọ fún yín náà báde tó ṣe ń dìsẹ́ ọdún ló bá ṣe dìsẹ́ ọdọọdún wá ṣe báde ọdọọdún ní December 22 ló wá ṣe báde ẹ̀ ọlọ́run wá ṣe báde gan.
tó ṣe gbẹ̀yìn wọ́n rò yìí mọ́tò latest prado 2018 tó ṣíwọ̀ lọ́rin wọ́n dẹ̀ lójú 15 minutes lọ gbogbo rẹ̀ ṣe jáde bẹ́ẹ̀ níbi tó lẹ́nu dé níbi tó ní ẹnu dé wọ́n nígbà tó ọkọ̀ tè kó dé ọ̀kadà ló ń gùn suddenly mọ́tò kan bẹ̀rẹ̀ sí wáwá ni ìyẹn ọlọ́run yẹ o ọlọ́run gbọ́ ọ̀kadà rí so máa fẹ́ lọ bá ń jọ tuesday inshallah máa delay video yìí ti máa fi rí máa delay ẹ̀ máa pé o máa pè jọ monday kan bọ́ yọ tuesday o pé mò ń bọ̀ tó rán ní òṣòro rí pé lè má jáde sí mi mo ní màá kọ́ tó mo ti pè rí tó lọ travel so dẹ̀ ti dé àmọ́ tó tún mọ́nì ṣé mo àwọn mọ́nítọ̀ movement yẹn mi àti ẹ̀ ká lè mọ burú tó wà lẹ̀ tuesday inshallah o mo ń lọ mo lè wá dé wednesday kí n má lè dé njọ yẹn o bọ́ẹ́ ní àwọn inshallah issue mi tó wà bẹ́ẹ̀ now mss n is you no ṣé ẹnu owó ẹ ti gbé kò pé that's 10,000 o ti ka 10 àti 2,000 ok ẹnì kan send 10,000 again àti 2,000 naira ìlú gbogbo ẹ máa jẹ gbogbo ẹ jẹ 400 kò wáyé 5,000 ẹ kú o ok minus wáyé 15 ẹ kú o 446 àbí 447 lórí 100 pẹ̀lú 10 a jẹ 457 a jẹ 459 jẹ́ kí n wo lẹ́tà tẹ́nìkan kọ sórí whatsapp 4,000 ni owó tó wà ń lẹ̀ fún mọ́tò tó ń direct ẹ̀ sí mi nínú 2.5 million mo á lọ ka lẹ́tà ẹni ẹ tó wá pè mí níjọ́ lórí ọ̀rọ̀ mss wednesday pé kí n bá wọn dá sí wá sí ló kọ́ pè mí pé wà á lẹ́yìn mi nílé dá sí lálẹ́ yìí tá bá ti ìpẹ́rù dé mo lè sọ ní mòwe ìyẹn sún mi kò díẹ̀ so issue yẹn mo pen díẹ̀ issue olótú amẹ́ now reconciliation comments meeting ta lọ ṣe nìbàdàn mo sọ fún yín jẹjọ náà bẹ́ẹ̀ni kò sógun mọ́wọ́ sọ́tẹ̀ mo ti sọ yẹn tẹ́lẹ̀ video yẹn wá jáde sórí YouTube ẹn tó edit ẹn tó ṣe fídíò yẹn tó bá malam edit ẹ ó ṣe mistake kò parí ẹ so etí àwọn fi phone record ni mo fi parí ẹ ló jẹ part 2 ẹ láti ijọ́ yẹn mo gba ìpè dalẹ̀ yìí ni fóònù mi kú ó ń gbóná bí mèrè ni mi ò mo kú ò rárá mo ṣe ń gba voice call lórí whatsapp voice note ni mo gba voice call ni mo gba kọ́ọ̀lù ọ̀nà wà ní wo ọ̀nà tí ń pè mí ètò fóònù díẹ̀ mo dẹ̀ sọ oúnjẹ jọ mo ní unity in diversity ni o mo ní ìpapọ̀ wa lórí iṣẹ́ tá a jọ gbé dání lọ́tọ̀ọ̀tọ̀ ni mo sọ mission yẹn fún yín jò ní èmi personally mi ò sí fún christian àyàbá lọ̀rọ̀ tiwọn lọ́dọ̀ mi àwọn tí mo wà fún làwọn àfọ́ oníbàjẹ́ ẹ lọ mission 1-2-3 tí mo ṣe kó lè kó a lọ ṣe meeting yẹn nìbàdàn àwọn ń pè mí pé ṣé mísì yẹn tí wọ́n ń blame lérò ni pé àáfáà tó bá ń ṣe bàjẹ́ kí n dákẹ́
ni ko wa voice note mi mo le fe play voice note yen lale yi nbe ka ye gbo eni yen kim lati bi UK abi Europe movie store loko en sha Europe oro to so oro to touch mi gan ni gbo to de pe mi eni ti ma re lori ania ki ma se suru o se o ko kini kan ma nia ki kimi o ki se suru olo ma ki mi lara ju elomi lo ni 2 i ma daruko anfa to ba ba nkan je ki ma daruko yen a le die ki to se ma le re ibaje ta fa se gbangba lo ti se e wo la bibu ton ni mo bu eyan wo la wa ni suri onju waju so ni ade o ton gba mic o ton mic fun awon wa ni ki mo soro sa yo ri ni ti mi o ba aye ti ri won me to sele si ki wa la fa kan tonju waju so ni sa yo mo ni wọ́n rò kí mò ń bèrè ní ìṣẹ́ dárúkọ ẹ̀ ẹ jẹ́ kó ń sàṣẹ mi fúnra ara ẹ̀ mújì dátù nìyá mi ń jẹ́ dárì mi ń jẹ́ Abdulrazak ọmọ ọ̀sọ̀sà ni mí tó bá dé sọ̀sà owó mi lè lé owó gbohun tó bá mọ̀ kó lọ sà á ẹ gbọ́n mi yé yín tó bá fi mú gbé ọ̀rọ̀ síta sórí YouTube tí o gba ayé wo èmi adáko ẹ o ṣé ìtàbájọ ń fà ní kọrọ ní ìní dáko ẹ mo sàfà àwọn fún yín jò ní owó pa àwọn àtẹnìkan pọ̀ ó dẹ̀ ti ń bọ́ sí jìbìtì ẹni tó lowó us ló ti pè mí bó fẹ́ kí máa ń gbowó lọ́pọ̀ lọ́wọ́ àfáà yìí ó fẹ́ gbà òun ni mo dẹ̀ pe àfáà yìí láti december ni mo ti ń pè é promise di monday to kọjá yìí láti monday kò gbé fóònù mi monday sí mo wá ti pe lórí ẹbí wọn ní àná nìlọrin mo ti pe lórí ẹbí ìyẹn ní kí n pè é pé mo ti pe owó mo ti wá ń pè kò tí ì gbé fóònù mi tí n bá máa dáko ẹ̀ torí tó ṣe pọ̀ gan o títí ò ṣe é gbọ́ towó yẹn ẹyọ kan nínú ẹ̀ but ẹ ojú ni mo ṣe sùúrù fún o láti december ni o bìsí o ti di april o ó di oṣù mẹ́rin oṣù márùn-ún o ayé ò rí o ẹnìkan wá ní ẹ ti máa dáko ẹ ó lè má sọ mọ èmi ò fẹ́ kó sàn bò kò ní rẹ́lòmí ìgbà mọ́ màá fojú ẹ hàn pé ẹni yìí o ẹ má bàá ṣe ìfọpọ olùjìbìtì ló lù ó sọ kò kàn mí kò sọ ẹyọ ló ẹni bínú ni kò rí sàn nìyẹn ó ti jẹ́ lọ bò kò ní gbà ẹlòmí mọ́ torí ojú èèyàn ẹni wọ́n fi ń wò yóò sì jìyà lọ́dọ̀ ọlọ́run kò jù bẹ́ẹ̀ lọ tí ò bá tú bá ẹ jẹ́ n plé fóònù mi rà gẹ́gẹ́ ń voice note yẹn ni o tó mo bi ẹni yẹn léèrè mo ní tẹ́ ẹ sọ ohun ìṣe mo lè plé ẹ̀ fáyé wọ́n ní táwọn fẹ́ ọgọ́ nìyẹn kó làwọn kan pè mí láti UK wọ́n ní nọ́mbà àfáà tó sọ̀rọ̀ yẹn pé kí n má máa dárúkọ yàn kí n fáwọn nọmba ẹ pọ́n wọn fẹ́ pé direct mo ní ìyá máa lórí bàbá ẹ̀ka ẹ̀ fún wa ìbẹ́ nǹkan lè máa pè wọ́n mo dẹ̀ sẹ́ nọmba pé ẹ pè wọ́n o èmi ò mọ o gbogbo lọ ni pé ṣé ní àwọn èèyàn máa wà cord tó bá rí i pé ẹnìkan ń ṣó àwọn
kan to ba re ni so won eyan woro mo itenmoro aj awon fa so lori e gbogbo awon salafia da da awon so lori e gbogbo ali suna awon so lori e ta to se aji laji wa ti baje Nigeria ta to se o ti baje tori pe ewo ni kobrin da travel ni islam wa wa so yawo ni yawo akokoloko po e wa lo se aji ni saudi sharafa o ti baje already lati le already mo le so fun yin owo eran ma da fe ni body rona npa e lo pe ran fun ra yin iyan mo do fi dan lo wa la laji o Olorun ko sa nu oya start down ko ko se lo Olorun aba ro wa se la en ka te bin send the first message ni pe mo no mi le se don sin because mo we has a word reconciliation between Akade Premier pelu Mr. Ustara I mean Malam Yusuf pelu yin so that because kini e o ma n ba yan ninu je pe awon to je pe awon lo n je igun gan gbogbo en to ti so nu en to je musulumi muslim mi gan en to je pe ko mo nkan to n se pelu program eyin mejeji in fact even though emigan wa nibe enikan na awon to je pe ti eyan to mo pe in fact this is the real way ni oun wa so that pe to wa jahan mejeji yen wa ni gbogbogbogbo mo gba mi si omi to so ra o ma n ba yan ninu je so ra I'm very happy for that reconciliation mo ye se wo ni ana ni but iran kan ti mo kan ni mo se wo ni ana yen o dabi eni pe bi ki wa nibe ki ran fun mi l'opportunity lati make some comment though inu mi dun si pelu gbogbo awon afa awon agbagba to wa mebe pelu bi won se so ti won yanju e pe ki gbogbo e fi le pari and then you gamma especially then you can share put more effort pe at least ki awon yen fi le yanju but ti gan kan wa be pe mi ka ni kunu wa nbe ni mo ye wo ni ana yen o da be pe ki won ame ki ma wo soke kan de fun because nobody know me ni o de ke awo ke wa se anything but won ba pe translation kan kan tan ka so I'm going to go down sorry relating to pe side odo yin ni pe boya nkankan pe boya diwo re se ma n approach yi pe boya bi wa awon to n se iwa baje nipa inu esin islam ka ni mo wa nbe ni bo o le je temi nikan lo ma da yato because nkan ti mo ma so ni wipe lori aspect yen because ti if care is not taken awon kan ninu esin to ye pe won ti fe so esin islam yi di won ti fe so di orudurudu àwọn afa ta dẹ ni wọn ò ń lé lọ bá wọn tàbí kí wọn kàn ṣe ẹjẹ kí wọn lè correct wọn bóyá nítorí wọn máa bẹbẹ dóò lọ bí irú àwa náà gbogbo ìgbà kan èèyàn máa ń bẹrù afa pé àtàn bá ṣàfihàn kù sí ẹtàn bá ṣe kí nìkan èèyàn nílé sọrọ tàbí ẹnìkan so ya gbogbo bí irú àwọn correction kankan tí ẹ̀yìn ṣe yẹn so that mi rò pé olùkankan bàdì ni láì yẹn at all because mi ti ri èèyàn kan látijọ́ mo ti pé bóyá mo gbọ́njú sínú islam wípé tó máa lè máa ní confidence tó máa lè ní máa ní enough confidence pé láti lè lọ báyàn wípé agbọ́n nǹkan báyà ẹ̀ ṣe nǹkan báyà báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ because if care is not taken wọ́n máa sọ islam yìí especially ní nigeria gbogbo nǹkan nigeria ló máa ń yàtọ̀ wọ́n máa sọ di ibi irú àwọn ẹlẹ́sìn kristẹni tó yẹ pé wọ́n lè máa dá àwọn àdádálẹ̀ oríṣiríṣi ẹni bóyá ó máa gbé tòrò ọmọ olójú ọjọ́ pípẹ́ máa gbé bọ̀ kíní kan ń gbàlà ànábì ń gbàlà gbogbo rádàrádà yẹn téèyàn bá wà very careful wọ́n máa gbé wọnú gbogbo mọ́ ẹ̀sìn yẹn but a lot of people pẹ̀lú especially pẹ̀lú bẹ́ẹ̀ yìí ṣe máa hàtì pẹ̀lú wọn yẹn wọ́n ti ń adjust so that irú aspect yẹn kò yẹ ká wọ́n ṣe lè máa sọ̀rọ̀ ń pa ẹ̀rù pé kíní because gbogbo àwọn afáàfá yẹn kò tí ì sẹ́yìn kan tó lè gbérù gbèsè báyẹn tẹ̀ ń gbé for inú ìní support yẹn 100% the only thing tí mo kàn lè sọ pé ok pẹ̀lú pé bóyá àwọn tó jẹ́ bí àwọn àfá tó jẹ́ pé yàn máa because ọ̀rọ̀ owó kọ́lọ́ ń sànú gbogbo wa ni tọ́lọ̀ bá ti dọ̀rọ̀ owó
àfẹ́ńtọ́ lọ́n bá tọ́jọ́ pé ìdàgbò ẹ̀ rinlẹ̀ gan rẹ̀ tí bẹ̀rù ọlọ́run jinlẹ̀ nínú ọkàn ilé sòní lòní gbẹ̀mí ẹ̀ tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ owó tí dàbí irú wọn pé ìmáàmù kan ni àfa ìmáàmù èkó or something like that pé bóyá ẹ sọ̀rọ̀ ń pa nǹkan kan so that nǹkan tó ṣe lẹ sọ which is right nígbà tí wọn pè ṣe rí àníyẹn nígbà tí bàbá tó gbé youtube tó sọ story ọ̀kan náà àwọn bóyá àwọn follower of prophet nígbà kan tí wọ́n gbé ẹ̀wù irin rẹ̀ wípé ọmọ rẹ̀ rí ẹ̀wù orin ẹ̀ lọ já ọ lọ pékè ní nígbà wọn tẹ̀ ṣèdájọ́ yẹn bàbá yẹn jó ẹni tó jẹ́ kálífà yẹn ó jókòó níbi àwọn jẹ́jọ́jẹ́jọ́ máa ń jókòó sí wọ́n tẹ̀ dájọ́ wípé nígbà tí ò ti lẹ́rìí ẹ̀rí ọmọ rẹ̀ ló ní wípé sọ̀rọ̀ kò wọlé nínú islam sẹ̀ríà so that but application tí irú tí àdéjì tí bàbá yẹn kà so that àwọn òfẹ́ kéèyàn máa apply for the present now wípé wẹ́lẹ́ nìkan ṣe wà bàjẹ́ kan ok kájẹ wà ní pé nǹkan kan tẹ́lẹ̀ náà ní sọ pẹ̀lẹ́ fún mi ni pé ká ní mo wà bẹ́ẹ̀ tí mo máa sọ ni pé irú ìyẹn kò yẹ ká ní sọ pé ẹyin má sọ̀rọ̀ ẹ má bà wọ́n wí má sì pé mi no gbogbo wa we are equal before God because nínú program ẹ̀ méjì mo máa ń wò nǹkan jẹ́ mọ̀ pé mébà wà ní wi-fi tó dẹ̀ jẹ́ pé nínú ìdí olówó látàárọ̀ dálẹ́ kò sí kò cost mi ní ìgbọ̀n kan so that ẹni méjì lè àwọn ibi especially ìlè ní nífẹ̀ẹ́ sí because nínú program mr yusuf mr malam yusuf because a man follow nǹkan properly ìgbà ní àwọn méjì tó bá fẹ́ gba islam wọ́n máa ń comment nǹkan kan wọ́n á ní wípé nǹkan bá even àwọn míì tó jẹ́ muslim tí wọ́n pàrọ̀ kúrò nínú islam bọ̀ sí christian mo ti gbọ́ mi ò gbọ́ nínú comment wọn tí wọ́n sọ pé àáfà àpọ́n báyìí ó ṣe nǹkan báyìí sí ni ló bí mi nínú bí mo fi kúrò nínú islam lọ sí christian so that gbogbo wẹ́ẹ̀rọ àáfà tó ń ṣe rádaràda yẹn tó máa ń àwọn mọ̀ báwọn tẹ́sí ò tí yìí tí ẹni tí bá ṣẹlẹ̀ sí wọn èèyàn tó wà tó ń pò ń ṣe muslim yẹn làwọn máa wò instead pé islam lọ yẹ tó ń bọ̀ tí nígbà tẹ́sí ò bá tí yìí wọn dáwọ́ àwọn àáfà tó ń ṣe rádaràda yẹn ó lè máa divert àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn lọ sínú àwọn ẹ̀sìn kiri yóò so that irú ìyẹn tẹ ara lẹ́nu kan tó wá ń correct yẹn tí wọ́n á rí ijọ́ tẹ wọ́n náà ń parí ìjà ni tí wọ́n kẹ́ má ṣe báyìí mọ́ má ṣe kìíní kú èmi ò support àárín yẹn àtọ́ mi ò support ẹ̀ so that nǹkan tó yẹ kí wọ́n ṣe wá sọ ni pé ok bí irú àwọn bí irú nǹkan tó yẹ wọ́n sọ ni pé ok tẹ́mi bá wà mẹ́ta ni mo lè give final order ni pé ok irú àwọn àgbààgbà àfà tí wọ́n wá ń pè ní àgbààgbà àfà yẹn tí wọ́n bá ṣe ìwà àbàjẹ́ especially bí irú ti àfà èkó ìmáàmù ipá nígbà tí wọ́n sọ yẹn nǹkan tó ṣe lẹ́sọ so that ok this is the way tẹ́mi ká ni mo fẹ́ give order pé ok tó bá ti irú nǹkan báyẹn tẹ́ bá take note ẹ lọ bá ẹni yẹn kéèyàn kọ́kọ́ fún ní ọ̀wọ́ pé gẹ́gẹ́ position ọ̀ pé bóyá bó ṣe jẹ́ bóyá àgbà àfà kan kéèyàn kọ́kọ́ fún ní ọ̀wọ́ pé a gbọ́ nǹkan báyìí bàbá ó dìnà kò dìnà tẹ́lídẹ́rì bá wà kéèyàn bá gbé déwájú ẹ̀ tí ò lè dìnà tó náà dẹ̀ lè gbà tó bó ṣe rí nìyẹn so that èèyàn ẹ lè kọ́kọ́ fún ní warning pé ẹ mọ̀ pé ìlú náà láti wọ ẹgbẹ́ ẹ̀sìn ẹjọ́ ǹjẹ́ ẹ bá dẹ̀ ṣe náà ni gbogbo àwọn èèyàn máa sọ ó dẹ̀ máa punish image islam so that ẹ bá sọ báyẹn fún tán tó ń pé àpẹta bá gbọ́ nǹkan báyìí lẹ́yìn irú eléyìí o àtú síta o àfọ̀ síta o tó nǹkan báyìí ní lágbájá sí o so that èèyàn lè kọ́kọ́ fún owó ṣe irú warning first time báyẹn so that pé ẹbọ̀tí torí pé àgbà kan kìnní kan ó wá ṣe nǹkan kan kó mọ̀ sí anybody tó lè sọ̀rọ̀ gbogbo ẹ̀ mọ́ àwọn máa bàjẹ́ lọ ni so that nǹkan tí mo kàn fẹ́ sọ ní àárín yẹn nìyẹn so that I'm really appreciate pẹ̀lú reconciliation yẹn but aspect táwọn bàbá yẹn lọ fi nílẹ̀ yẹn ni ò support ẹ̀ pé kéèyàn rí nǹkan kan tó jẹ́ ìbàjẹ́ ká má comment lórí ẹ̀ bẹ́ẹ̀ bá comment lórí ẹ̀ so that ẹni yẹn náà lè fi stop sí tó ń ṣe yẹn nǹkan dẹ̀ perfect a lot of people ní ìgbà àárín wọn wá ní nítorí àwọn muslim ń ṣe báyìí ní ìjẹ́ kéyà àwọn ṣe like ẹ̀sìn yẹn nítorí táwọn èèyàn wá ń ṣe ní ìgbà ò dáa èwo níbi irú mo fídíò yìí kan tí kan kó lẹ́kẹ̀ẹ́ bọ́ọ̀rùn bí tẹ̀sùbá ni tí ń ṣe bí ó ń sàn gò ní ti à ń ra amóbi kékeré ìyẹn ní gbogbo islam so that gbogbo rádaràda báyẹn so that is not in the is not islamic so that ọlọ́run á fún wa ṣe but inú mi dùn pẹ̀lú reconciliation yẹn but gbogbo táwọn bàbá yẹn ń sọ nǹkan kan yẹn kò jẹ́ kó lè wọn kọ̀ yẹn wọ́n lè sọ to dáṣọ ẹgbẹ́ pé gáyìn race ìyẹn ò yẹ kó lè dúró but bóńkálukú ṣe máa ń perspective tó ń kálukú máa ń reason ó yàtọ̀ but for me èmi support gbogbo ọ̀pọ̀.
cooperation order yen pelu organization yin. Okay, to ba ni ke fun awon baba yen ni respect to ba wu abaje nu won. Okay, for the first time e ba take note e lo ba nkan ba la gbo baba evidence de ni to ba le ti le confirm. Okay, e ma ja tun gbo we because ti we ba waye o ma gbo ni baba on tanish ni but ti we ba pada wa le kan for sita so that Because I think so send a lay just to back up message most anything in life. Simple analysis to me from my own view to more rebellu Malam Yusuf at Ustaz Jamil. From my own view, only pay even going in every organization, division of labor manwa. From my own view, nkan ti mo view pelu eyin meji ni pe to say the fact RDB pe boya made it from academic the people are embracing Islam vigorously from there. From your own side too, the people are embraced, but to compare to say the on both sides, so that from my own side mo feel pe Mr. Malam Yusuf ohun pe wole Olorun de nse Olorun fun wa se but ninu ile ta fe wole si yen this moruko organization yin ma nko mi lenu the organization yin sha to cut it short en tun ninu ile se en tun ninu ile se ni in the global war operation of that union, which is okay from my own view. Oh, okay, because and don't pay a wallet pay a year, you know, but you know, you know, you know, you know, that little war okay. Ni. So that's it. I want to pay a wallet about wallet about only a day. Jacku Jacku, if I want necessary something lower and there, while light a lie, I want you to daddy father. Why daddy? But ita yin se eyin tun le se so ita yin se egbon e fin fun ise ti academic from my own view even fun ni strong backup for ise won so that pe ise ti academic to hun ti academic pun se seriously to call people in and you know call in people but nkan to kan wa ni aspect ti ni pe eyin a soju abe ni ko straight but which is good along with our dogba elomi wa to ye pe to ba ri nkan to wa irritative pe en ka ma pe oro so yen olohun olohun fi den lomi pe en ma wa pe oro so pe en gbe ba le se kini kan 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 no I'm not straight in it that is for you and which is normal ba ye se lo to niyan a ise be yen lo da gbo eru de ni so that academic bo se se pe ro wole tero de ya wole yen eni kan gbodo wa to pe won atun mu le yen se otherwise tin ile yen o ba da awon yen ma jade pada so that ita yin se yen tun le se fun ara run academic ni en tun le se ni because gbo awon afa japu japu orisi ni se tan gbo fe wa gbo won islam yen ti mo ba le yan ma ko bu won awon te woni pada awon ajade so that is the only thing I just want to mention to support my previous gbogbo àwọn tó ń pè mí pátá tó ń sọ nìyẹn tọ́ǹkì tó ń sọ ọgọ́ nìyẹn o everybody torí a lè kàkọ́lé síbi kan láéláé mo máa sọ fún yín wọ́n ọ̀bẹ̀rù ọlọ́run mi náà bẹ̀rù wọ́n ọ̀bẹ̀rù náà rárá lọ́yìn máa ń ṣọ́ fún nǹkan tó lè pè mí tó yín máa rekọ́ọ̀dù wọn so kí ni ìbẹ̀rù wọn ta lè mi wọ́n wọ̀n fẹ́ fi àmì ṣé mi lè sìn wọ́n mọ́lé ni nílé ṣe wọ́n fún ọ màá rún ọ̀sán àṣírí wọn pé lọ́wọ́jọ́ báyìí ìwà èrè o period ẹ sá fún ẹ sún mọ́ àbí kí ni agbẹ́kìlá jù now unity in diversity èmi ò ní jésù padà bọ̀ o
la ko le wa lai lai wa ma so yen wa nbe ko de so alu tara wa fakot Aisha nje do modun mefa kesho meso 1619 ni lodo ti mi o eh now issue to one last ha mi le pare la le bo ma bere ani ko wa mo so en yejo mo lo christian se lo salafi yen gbogbo en tu wa pe ni salafi kiri o lo sise fun o e gba se won lale lati ijabata dori abu beji ele ma mo yen dada omo ya jabata ni balolo wa jabata lo wa ni lorin se lo tun ma fun ni ki se ri se lo wa fa wa oro yin ma ndun mi gan itu le se itu je koro mu to je ki wa si won ma goke ju ti lo ni pe to ma challenge yi e ma fi pe ranse si won ni abi ke na won e gesi mi abu beji ati jabata in ta omo kekeke se n tele won ni pe won soro jade eyin o le defend e e wa bi won se pe e wa na won kaakiri nto se rowo mu niyan o wa ni se kila sosi to na wa kiri se pe jagiri jagan ni won tori ko won leri na se na wa o emi leri o emi leri dada ma le fun eleri to le down lai lai in to de mo ni ma fi soro bo la ke ti wo gbe ngba ti wo nso se an pe se ri mi soro soro le mi e gbo mi ye iko mi lolohun fun emi olohun fun mi pe ki mo lo so daye kan bo de mo lo so te o ma soro eyo kan mo le fun ni tumo 20 tó dẹ̀ bí ẹja tó máa ní kò rí bẹ́ẹ̀ ọlọ́run fi yẹn kẹ́mi ṣé wọn náà bú bẹ́ẹ̀jì yìí oríṣi wá sí kan gbà tí máa ní interest nínú ọ̀rọ̀ yẹn wá sí ta lọ ṣe ní ìjẹ́jọ́ ní loose road àwọn méjì kan wá bẹ̀ ní Saturday ọtí wa ń tọ́sí ajimorofu ló mú ọ wá ìgbà wa ṣe tán láàárọ̀ tẹ́yìn lọ ọwá engage mi àjọ ń sọ̀rọ̀ ó wá ní ẹnì kọ́nà fẹ́ tẹ̀lé àwọn wa gbọ̀nyẹ́ wá ní à wá síta lẹ́ ń lọ wọ́n ní ti jami adégún à àwọn nìkan bá ti yẹn kọ́ nìyẹn àwọn kẹfìrí àwọn ọmọ níbi díà ohun ọlọ́wọ́ tí wọ́n jẹ́ kó yà wọ́n pé ká fi báàbù ṣe wá sí iná lèèyàn máa wọ̀ ethiopia lálẹ́ yìí ó ti ṣe kíláàsì láti ya 2014 èmi ṣe rí ni ó bú àwọn alága ọ̀dọ́ àwọn alága ó bú wọn dáadáa àti gbogbo kọmpiara olomo náà gbogbo wa komini o bo ma Malam Yusuf to dárúkọ òun náà nu kẹsẹ̀tì yẹn kó lọ sọ lórí sangi anko ẹ wá gbọ́ ohun tó sọ nípa wa bí mo ṣáfẹ́ ṣeré mo lè má parí ẹ̀ lálẹ́ torí àsìkò torí pé àwọn èèyàn ń gbọ́ tá a bá wá silent wọn ti wo fídíò ọ́díò ni tí máa ṣe ni pé tí máa ṣe wá àsìtọ́ lórí ẹ̀ bá mú
ma wa ge si audio ma fi sori Facebook ati WhatsApp mo sure ko ma san dodo ohun na to awon ewo television modern deeper life la won meanwhile won se won deeper life television si o se ti o yo so ye won lo ko yi won ara wallahi ko yi won emi o ni se pe so en to ba se ri nigba to ma so fun yin eni ba le ri o ki nja lokan temi se ma n bale ti ma soro ti ma soro e yo kan jade meji wa n koro to ma je champion to a bi pe awon o ti soro tan emi e soro tan o ma soro ku ni o asini le sun gbo yen o emi e soro tan o awon christian kan jo kan ni amu word ofin won ni won la won fi ara gbo question and answer mi fi kan o study e kan to ba mi se debate emi kan mo se mi se mo ni e se ti kete ti yen 1 over 10 ni o se ri 9 to ku mi o so jade won ni what do you mean mo ni ko le ye yin e lo wo e wa pepe fun debate e mo ti mo mi so ọ̀rọ̀ takùn bèjì sọ yẹn ó lànà bí o lo bible fi ṣe wàásù rí ẹyẹ mpẹ bí mo ṣe pa mo bí mo ṣe máa ṣeré tí má ti tọ́lẹ̀ wá ẹ̀ẹ́gùn tí má ti mpẹ lọ máa pause máa fún lẹ́sì ẹ̀ẹ́gbọ́n tó wí o ẹ máa gbọ́n tó wí ẹni pé ohun tí ò ní mọ̀ ń pa ẹ̀ ló ń sọ gbogbo ẹni tó bá sọ pé ká lo báíbù fi ṣe wàásù pé kò dáa ẹ sọ pé jọ́nà adégbà sọ pé olódo ni màá dẹ̀ púùfù odo ẹ̀ ní ìsìn ẹ máa gbọ́n o ẹ jẹ́ adákẹ́ o níbàún tí alukọ ìrìmíyà tí a ń ṣe ní ọjọ́ tí ò ní fún àwa ọkùnrin tí ànájẹ́ ti àwọn obìnrin inṣọ́àlọ́ tààlà nǹkan tí a fẹ́ sọ lónìí òun náà ni àlámọ̀rí àwọn oní kọmparítìfù yẹn náà ń fi báíbù ṣe wáàsí ẹjẹ adáyé ìjókòó yìí ni pé ẹ wò wí bó ti tó nìsín báyìí àwọn ọmọ oníkọmparitive táwọn gbọ́ kinní tá à ń sọ nípa àwọn tó ń bídà ni wọn nípa àwọn oníkọmparitive táwọn fi bíbélì àwọn mùsùlùmí náà fi bíbélì ṣe wá sí wọn pọ̀ lọ́dọ̀ wa bíbà yìí náà ẹ wò wí gbogbo tí ń bẹ bẹ́ẹ̀ ní bẹ lórí ẹ tó wá fún mi wé tí ń bẹ nú. níbàún sí alukọ ìrìmíyà tí a ń ṣe ní ọjọ́ tí ò ní fún àwa ọkùnrin tí ànájẹ́ níbàún sí alukọ ìrìmíyà tí a ń ṣe ní ọjọ́ tí ò ní fún àwa ọkùnrin tí ànájẹ́ ti àwọn obìnrin inṣọ́àlọ́ tààlà nǹkan tí a fẹ́ sọ lónìí òun náà ni àlámọ̀rí àwọn oní kọmparítìfù yẹn náà ń fi báíbù ṣe wáàsí ó dàbí ó bí ìjókòó yìí ni pé ẹ wò wí bó ti tó nìsín báyìí àwọn ọmọ oní kọmparítìfù táwọn gbọ́ kinní tá à ń sọ nípa àwọn tó ń bídà ni wọn nípa àwọn oní kọmparítìfù táwọn fi bíbélì àwọn mùsùlùmí náà fi bíbélì ṣe wáàsí wọn pọ̀ lọ́dọ̀ wa bíbà yìí náà ẹ wò wí gbogbo tí ń bẹ bẹ́ẹ̀ ní bẹ lórí ẹ tó wá fún mi wé tí ń bẹnu wé tẹ́yìn bá gbogbo tí ń bẹnu wé tó ẹ pé àdìsí tẹ́yìn bá kò tẹ̀ ó dàbí àdìsí gan mi ò lè tó báyìí gan gbogbo àdìsí ti ń bẹ gan ó lágbára gan gbogbo àdìsí tánà mi sọ èrò mi tó bá túlẹ̀ èrò bó lè tó ti bẹnu wé ó lẹ́yìn tó wá fún mi fúnra ẹ̀ nígbà tó náà gbọ́ pé àwọn ọmọ kọ́ ọ̀rọ̀ wọn burú tó wà
ìwé tó ń gbé sọ́dá yìí ni ẹ wò kan bíbélì ló kó mẹ́rin látòkè délẹ̀ john matthew esaraya bí o lè pé sekaraya paul gbogbo ẹ ewúlẹ́túmọ̀ pín bẹ́ matthew romu yìnyín kan ní maya olókun bẹ́ ó sì gba ó ha fábí arúfin ni o ó tún wá ma nọ́mbà tó wà ó mọ gbogbo ẹ lẹ́yìn tí mo sọ yìí ẹ wò bí ó ṣe tó ẹ ò dá lọ bá sanu èèyàn tẹ́yìn bá lè àwọgbà kútùkù síta buhari muslim ibnu maja nasai tẹ́yìn bá lè gbọn sagbari sẹ́yìn òní di àgbàfà ẹ wò kẹ́ tí mùsùlùmí fi ń ṣe ara wọn. Ẹlẹ́kọ̀ọ́ ẹ wá ẹni tí ń bẹ ní ojú ewé page 1 lásán sọ́yẹ́ pé ìlànà ìjọra há nínú ìṣẹ̀mí ẹ̀sìn èèyàn ó mọ̀ dá àlọ́ ló mọ ẹni tí ń bẹ́ẹ̀ ẹ wò kan lukú kínní kan chapter isaiah tesalonica bí ò lélẹ́ yìí gbogbo ẹ̀ kìnìún jesus christ kínní kan proverb revelation ìṣíàpọ̀ bí ò lélẹ́ bí kínní kan isaiah ni ẹ wò kan ojú ewé kan lásán sọ́yẹ́ pé ìlànà ìjọra há orí ẹ̀ ni wọ́n rí àwọn mùsùlùmí lé lórí kódà kan tó wá bí báyìí alága ẹ lọ sọ́dọ̀ ẹ̀ kí tó máa ń sọ pé ìwọ tó mọ kí ó tó o mọ bẹ́ẹ̀ bí parọ́ mọ ọmọ wà lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ o kí tó máa ń sọ pé ìwọ tó mọ kí ó tó o mọ bí bẹ́ẹ̀lì ipe tó bá fẹ́ ṣe wá pé àwọn yóò tiẹ̀ ní gbọ́ òtí ẹ̀ lè rí wà sí ni bí ìparọ́ mọ yìí máa ń sọ òun ló jẹ́ ìdí báyìí tó wá gbọ́ gbogbo ẹ̀ tó wá dẹ̀ súnmọ́ wọn náà ló mọ tí mo sọ yìí ìmọ̀ ń yẹ̀ yẹ kí ó ní wàlá ìmọ̀ ń yẹ̀ yẹ oníkéwé òkè ó wà á mọ báíbù sí orí báwọn náà sì mọ̀ yẹn ìmọ̀ ń yẹ̀ yẹ wọn ni wọ́n dá mọ́dásá lẹ́ ni o mọ́dásá bible study wọ́n àdá mọ́dásá sànàwíyà ìtìdáyà mọ̀tàwásítọ̀ jámí àwọn àdákẹ́kẹ́ lẹ̀ bẹ́ẹ̀ sọ pé mọ́dásá bọ́ẹ̀ sá bible sórí ònàdàlẹ̀ ẹ wá dúró tí bẹ́ẹ̀ náà wèé ọ̀la ẹ̀ tẹ́yìn bá túlẹ̀ ọlágbára gẹ́ ni o kẹ́yìn wá ha ilé sórí ẹlẹ́rìí mo ní kùránì àtàyè sàlúwò abẹ́ dúró sí mẹ́ ẹ wọ́n bá ti ń sinra wa látara pé àtẹ̀lé àtẹ̀bí wa sọ́lá àlùsọ́lá tó ń mú àdìsí kan wá fún wa ìjọ táwọn bíi bẹ́ẹ̀ ṣe dáwà tó fẹ́ẹ́ pèpè ṣe sí i tí wọ́n ń kó ti lùkù àti mátì. Now ẹ jẹ́ sáré fèsì mẹ́ ẹ jẹ́ àdákẹ́ à ó ní ká mú àdìsí kan wá ní ìjọ táwọn bíi bẹ́ẹ̀ pèpè ṣe sí i tó ń kó ti bíbélì aláàkọ ni kí àná bí ò mọ ọkọ kò mọ ọkà sokole court àwa mọ ọkọ àwa mọ ọkà àwa lè court mo rò pé oyé àná bí ò lè kọ kò lè kà sokole court secondly ìṣòro táwa ní àná bí ò ní ẹ gbọ́ mi yé ẹja tẹ̀síwájú náà. Tí ń kóòtù lùkù àti matthew kan mú ẹyọ kan wá. Ìyẹn ni mo wá rí pé ṣáàlù ti ń bẹ lórí rẹ̀ rèé. Àwọn èèyàn tí wọ́n kún bẹ̀rẹ̀ gẹ́gẹ́ tọ́lọ̀ ti ní ká máa já o. Àkí wọ́n bẹ̀ kan ṣàlàyé wọ́n gbà ní ọ̀gá gbé síta. Táwọn náà wá gbọ́ gbogbo àwọn tí wọ́n ti pọn parí bíbù tí ń ha báìbù sórí. Kò gbọ́dọ̀ sí ẹsẹ̀ báìbù kan lórí èèyàn oyún fún alẹ́ rí ẹsẹ̀ báìbù ẹ̀yọ kan tó bá ti wà lórí yín ẹ̀yà rẹ̀ wá bẹ̀ẹ̀ sí hádàánú kò gbọ́dọ̀ sí ẹsẹ̀ báìbù bá ẹ̀yọ kan lórí èèyàn kí lè fẹ́ fi ṣe. Ẹ lọ wo gbogbo akọ́kọ́ lọ gbọ́ iná kò sí kan parí bíbù nínú ẹ̀sìn kí ká máa fi báìbù ká máa fi kíní kan ká máa fi ṣe wá sí i kò sí òbídà tó ní agbára ni. Mo rò pé gbọ́n tó wí kò sí kan parí bíbù nínú ẹ máa dé o gbogbo ẹ ló lé sí o mò ń bọ o òun náà ló máa mẹsì wá o. náà ni mo ti fìwé yàn lẹ́ẹ̀kan òní ẹnìkan ló wá fún mi fún ara rẹ̀ gbogbo tí ń bẹ ní òwe ní bẹlágbẹ́ àbá yẹn ní báíbù nǹkan kan mára tó pọ́n bẹ́ẹ̀ ojú ewé lukú ojú ewé john matthew gbogbo ẹ̀ kéèyàn kó adúlé lè sórí òní bẹ́ẹ̀ tọ́wọ́ wà lọ wò ní ìsinra ni pé káwá bẹ̀rẹ̀ ewé kan tí wọ́n fẹ́ pèpè sí yẹn alọ́sọ̀rọ̀ àwọn ọ̀tá ti sọ fún wa nínú aya quran tí o gba náà ti mọ̀ alọ́jọ́gbọ́n ayé wa mẹ́rin pé àwọn ìbílẹ̀ ṣe tọ̀nà jí wàmọ̀ ìyá tàbí ìwà ìwà ìsìlámì dínà fàlàyé yóò kú balamin wà ó wà fìlà àfihàn ti mílíọ̀nù kan sílẹ̀ alọ́ ni ẹnikẹ́ni quran
Corinthians chapter 3 verse 85 ló ń kà yẹn. Ẹ máa gbọ́. Tó bá tún wá ẹ̀sìn míì lẹ́yìn ẹ̀sìn Islam, irú ẹni báyẹn, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀, yóò sì sòfò láti kí ọmọ. Tabatu wa wáyé àmì tábà sọ pé àlìyọ́mọ̀ àtìmọ́tì lákùn dì lẹ́kùn. Wà àtìmọ́tì àlékún ní ẹ̀mẹ́tì wà lọ dìtì lákùn Islam Medina. Aya tó kó ti yẹn ní Quran chapter 5 verse 3. Bẹ́ẹ̀ni sọ́tù ni wọ́n ń jẹ́ ayé ẹlẹ́ẹ̀kẹta. Wípé lónìí mo ti pé ẹ̀sìn fún yín, mo dẹ̀ ti yọ́nú sí Islam fún yín ní ẹ̀sìn kẹ́lá sí. Ẹ̀sìn tí ń dárúkọ ń bẹ̀ yẹn. Òun ló jẹ́ káwọn yẹn ṣe mistake ayé àmì méjì. Ayé ọmọ ìyá tàgé gọ́dọ̀ ní Islam Medina àti àlìyọ́mọ̀ lákùn kan àlìyọ́mọ̀ àtúmọ́tì lákùn dì lẹ́kùn. Àwọn èèyàn ló ń gbé lórí Christian. Àwọn wúlò fún mùsùlùmí náà ti ṣe bí ìyàwó. Torí pé táwọn sọ bẹ́ẹ̀ ni pé òun ti yọ́n sí ẹ̀sìn fún yín kí ó ní ẹ̀sìn ẹ ò tún gbọ́dọ̀ wọ ẹ̀sìn mí. Kì í ti ń jẹ́ ẹ̀sìn pé gbogbo ní ẹ̀ bá ti ń ṣe kí èèyàn fi ń jó sí fàlà. Ẹ wà lọ́wọ́ lòun Christian nìkan. Christian àtàwọn ọmọ ìyá pẹ̀lú ẹ̀sìn lọ́wọ́ Islam Medina. Ẹ̀sìn tó bẹ́ẹ̀ kẹ́ fi Christian náà kí bèrè. Ẹ tó bẹ́ẹ̀. Ṣẹ́gun tó wí. Ó là tó bẹ́ẹ̀ káwé Christian ní kẹfìrí. Ṣádi ẹ jẹ́ kó fún lẹ́sìn eléyìí náà. Mo rò kéèmí kó ló ń bá fi eléyìí náà anyway. Torí publicly mi ti ń sọ mi ń sọ ń gọ̀rọ̀. Gbogbo Christian pátá iná ná máa wọ̀. Torí kẹfìrí ni wọ́n sámúsámú. Kẹfìrí tó jiná. Ihò tó lè ṣe jẹ́ kẹfìrí rèé o, ẹjẹ́ mẹ́rin tèmi wá o. Súrátù Máídà ló kù wọ́n kẹfìrí o. Quran chapter 5 verse 17 kí ló lọ́ ń wí. Owó yín ti sun ni. Làkọ́dé kàfàrà lẹ́jẹ́ iná kọ́lù iná lọ́la. Ọba gbóhùn sókè. Lọ́kọ̀dé kàfàrà lẹ́sìn iná kọ́lù. Ọlọ́run ní kẹfìrí ni wọ́n o. Lẹ́sìn iná kọ́lù. Báwo lọ́lọ́run ṣe máa sọ̀rọ̀? Tẹ́ǹkan aláwọ̀ tó bẹ́ẹ̀. Àwọn kọ́là ń sọ ọlọ́run ni. Lọ́kọ̀dé kàfàrà lẹ́sìn iná kọ́lù. Ọlọ́run ní kẹfìrí ni wọ́n o. Gbogbo ẹni tó bá ń sọ wípé. Iná wa Olúwa Wàlẹ̀ Màṣíṣù ní jẹ́ ní Mẹ̀sáyà ìbọnà Máríàmà ọmọ mẹ́rin. Gbogbo ẹni tó bá sọ pé Jésù ló ń wá kẹfìrí ni wọ́n. Iná kọ́lù iná wa Wàlẹ̀ Màṣíṣù ìbọnà Máríàmà. So kẹfìrí ni Kírísítẹ́nì o, ó kí àgbà. Sọ́tòrí náà gbogbo àwọn akẹ́ yìí ó ní agbára gan bẹ́ẹ̀ láti pé kéèyàn lè bá mọ téèyàn ṣe. Ṣé wọ́n ń ṣe àlàyé gan bí báyìí nínú Sheru Fadul Islam yìí? Ṣẹ́rí mo sọ kan fún yín jẹjọ. Mo dẹ̀ ti máa ń sọ ti pẹ́. Èmi ò kí ń wọ àwọn àfáà tó ti kọjá o. Ẹ tún gbọ́ mi yé o. Àlùbáni ni o. Bùmbáàsì ni o. Bùtẹ̀míà ni o. Kọ̀rọ̀dọ́wì ni o. Èmi ò wọ́ wọn o. Ihò tí mò ń sọ ni pé tó bá ka tíra àfáà kankan lẹ́yìn Kùránì àti àdìsí sọ ihù lẹ́yìn Kùránì àti àdìsí sọ ihù gbàgbọ́ wípé ẹni tó fẹ́ ka tíra ẹ̀yẹn ọpọlọ tiẹ̀ ju tiẹ̀ lọ. Ẹ̀gbọ́n tí mo wí. Mi ń sọ pé onímọ̀ jù lọ o. Ẹ má ṣì mí gbọ́ o. Tọ́lá ti ń ṣì mí gbọ́ gan o. Mi ń sọ pé onímọ̀ jù lọ o. Ọpọlọ tiẹ̀ ju tiẹ̀ lọ ni tí mo mí. Lọ́nà aláọ̀kọ́ rè. Gbogbo àwọn tó kọ tíra tẹ́yìn ń kà yẹn. Kúrútùbí ni o. Kọ̀rọ̀dọ́wí ni o. Ibú kẹfìrí ni o. Wọn kọjá ibi tán ti bí wọn. Ẹ̀gbọ́n mi yé. Wọn kọjá tẹ́rísì wọn. Ìgbà
ọ̀nà tó ń lè lò gbà ó yàtọ̀ sí gbà àti wa tó wà ń lò lọ́wọ́lọ́wọ́ yìí ìbámu sí ó yàtọ̀ torí gbà àti wa ó kìí sìn ẹwọ tó ṣe ní ọ̀fà níjọ́ tọ́sídẹ̀ẹ́ gbogbo ẹ̀yìn mọ́ ọ̀fà mo kí yín o ọlọ́run já irú ẹ̀ mọ́ o ọlọ́run afọ́fọ́ rẹ̀ mí o kó máa tó dẹ̀ bá lọ ọlọ́run kó máa gá fara wọn kó máa foríjì wọn ká máa irú ẹ̀ mọ́ láéláé ọ̀fà ni o ìkọlà bẹ́ẹ̀ ni wíyà ọlọ́run kó máa ṣe mọ́ bẹ́ẹ̀ ṣé àkẹ́kọ̀ọ́ làwa wà a dẹ̀ ń wo ohun tó ṣẹlẹ̀ lọ́fà láàrin nàìjíríà nìyẹn o láyé àwọn tó kọ àwọn tíra yìí wọn ò rẹ ní ìwé àjù tó wà lọ wọn ò rí cna wọn ò láàjẹ zera wọn ò rí bbc wọn ò ṣe whatsapp wọn ò lọ facebook so wọn ò lè rí current happening tó ń ṣẹlẹ̀ mí ní wọn ò ṣiṣẹ́ o wàhálà wọn ṣiṣẹ́ bọ̀tá ọlọ́run bá tún try a máa gbìyànjú jì wọ́n lọ tí wọ́n ń sọ nìyẹn o ẹ má ṣì mí gbọ́ o mi kọ́rọ̀ wọn jẹ́ o àmì mi ìdánù o sórí tí ẹ̀ ṣe kéré àṣìṣe táfà bá ṣe ni pé ẹ máa ń gbé wọn síwájú jura yín lọ ìgbìyànjú làáfà náà ṣe ọlọ́run tó dá wọn náà ó fún ọlọ́run láákàyè tó lè fi jọ ọ̀rọ̀ ẹ wo àbúbèjì yín sìn àfáà kan ló ń kó tí o ọ̀rọ̀ tí tú Quran chapter 3 yẹn verse 85 yẹn tóun tú tó yẹ kán pè mí ní ìrọ̀lẹ́ yìí náà mìíràn tí ló ti pè mí fọ́ṣẹ́lẹ̀ kọ́ kàdí wọn ó dàpọ̀ fẹ́ tán mi ìdẹ̀ tán data mi torí fóònù bẹ́ẹ̀ kú gbà yẹn àwa jọ ń jiyàn wàyí náà ó ilé musa Quran 61 43-61 sọ́ọ̀sọ́ kúrò ó wá ní kìlá àkán gbé ewu àmà gbọ́ o bí a lè sọ pé alámùlìsá mo ní kí ni àyà yẹn sọ ilímù ni àbí alámù mo ní kìlá tó fẹ́ pa àyà Quran rẹ ni ṣé bí bá ṣe máa kà á ni àwárí ìnáwó ilémùsá ẹ wá sọ pé iná alámùsá báwo ló jọra wọn ṣé kò ní ìtumọ̀ ni ṣọ́nà ò mọ̀ pé ilémùsá alámù ni mo wá fún lápẹẹrẹ kan tẹ́ranko kan fi gbúmi ndí òní ẹran sí ẹranko yẹn tó ní àwa sọ pé irọ́ o àwa sọ pé àdéhùn ní astajubu lákùn mo wá fún lápẹẹrẹ pé ẹsà tí máa ń pẹ́ àdéhùn níṣó wọlé ó ní kò wọlé ìdẹ̀wọ́n ní ni mo ní sódò ẹ pé àyà yẹn ìdẹ̀wọ́n ní ló gbé wà kó ń ṣe àdéhùn ní so bàbá lè lo àdéhùn ní fún ìdẹ̀wọ́n ní aṣọ alámùsí fún ilímù àbí ìtòkóbá nìyẹn o torí pé ó ti wà ńlẹ̀ ká tó dé aláwọ̀ pé àwọn àfáà yẹn àlẹ kó bá ta wọn tẹ́lú sọ bẹ́ẹ̀ àṣẹ kó bá ta wọn kí ló ń bá kà àṣẹ lẹ́kọ̀ọ́ kí ló ń lẹ́kọ̀ọ́ mẹ́ kí ọba ṣáàdá wọn tó dé kò sónímọ̀ ni ó ṣe wá jẹ́ kó wá rètí bàbá kọjá àwọn tó ṣáájú wọn tí ló bá sọ pé àkọ́ ẹ̀ ń ké wo bọ̀tì yìí tí wọ́n mọ̀ yìí èèyàn nìyẹn bó làwọn ti rí tiwọn tọ́ fi lè sọ̀rọ̀ tí orin jami àti wọn ni wọ́n ṣe wáṣọ láìsí bàbá jù àwọn tọ́kẹ́ lọ́dọ̀ wọn lọ ìgbìyànjú ni náà ṣùṣẹ́ àwọn náà lè ṣe irú ẹ̀ ni ok mo ṣe ń bọ̀ kí ló ń ṣe kí ni tó kàn padà báyìí ná. níbàámu sí alikọ elimiya wàtúmọ̀tì àlékún ní ẹgbẹ́ ti wà rọ̀jú ìtura fún ìsìlámù dínà ní mẹ́rin sọ́tù ìmọ̀ẹ́jà ayé ẹlẹ́ẹ̀kẹta nígbẹ́ lónìí ìmúdi pẹ́ẹ̀sì irú ẹni báyẹn wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀ yóò ti ṣòkò láìkí ọmọ
تقدم وعي من الله تبارك اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا لما يصدق المائدة أهل الكتاب يقولوا لي مدقوية سيكوني مدقوية يوم الإسلام وكوني يا سيكوني أسيدين دار قوم بيين أولادك أن يرسل مسيك على مجيتي أي وما يبتغي غير الإسلام دينا أتى اليوم لكم كأي اليوم أكملت لكم دينكم أو يرون بلوني كريستيان ẹmọ agbọ o àwọn olùkọ mùsùlùmí náà ti ṣe bíbí àwọn torí pé náà sọ mẹ ni pé òun ti yọ sí ẹsìn fún yín kí ní ẹsìn ẹ ò tún gbọdọ mẹsìn ní yín tí ń jẹ ẹsìn ní pé gbogbo kíyàn bá ti ń ṣe kíyàn fi ń jọ sí padà ẹ wà lọ́wọ́ ìlúmú kristian nìkan kristian náà ní ọmọ yọta lè lọ́wọ́ ẹsìn náà nìkan ẹsìn tó bẹ̀rẹ̀ pé kristian náà kébé ẹsìn tó bẹ̀rẹ̀ tó téèyàn ṣe ṣé ò wá ṣàlàyé gan bí báyìí nínú ṣẹ́rìgù fádìlì ìsìláàmù yìí ṣẹ̀rì ńsìn yín wá ṣàlàyé pé àwọn ìwò gbáyà yìí ṣògbó ṣe iléeṣẹ́ òun sí yìí ló ṣàlàyé fáwọn o nípa pé òun ti pé ẹ̀sìn fún yín ṣé òun yẹn gba wáyé àbí lọ́dún ọlọ́run sùn ló fẹ́ ṣàlàyé áyà yẹn fáwa táàbù bèjì ò lè ṣàlàyé tó lágbàáyé tí ó gbé àbí ẹ̀sìn tó pẹ́ fún wa kìí ṣe wípé ń gbàdé ẹ̀má tó fi gbogbo ẹ̀sìn ilẹ̀ kan náà sọ ń bẹ̀ tó wọn bá ti lè pààrọ̀ tá àbí mú wa òun náà ṣe olùsọ yìí ó ní wà díìnù kan kí ń pè ní ẹ̀sìn tẹ́ máa lọ bí 17 bẹ́ẹ̀ wúwà kú ló máa yà nínú bíi náà gbogbo nǹkan tí ìyẹn máa fi ń sin àlá òun náà pè ní ẹ̀sìn wàyà jà lónà rí pàdáhùn gbogbo tó bá ti ń ṣe tó òun fi ṣe ẹ̀sìn òun náà ni wàdá ìdáni láwọn ní tó bá ti ń ṣe ní gbogbo ìgbà tó olóòfin ń jọ́sìn fún aláwọ̀ díìnù la máa pè ẹ̀sìn ni ó wá ṣe àlàyé lọ báyìí ṣùgbọ́n lọ kà á bẹ̀ fúnra wọn àtúndí àsìkò ó sọ̀rọ̀ tó pọ̀ mbẹ́ ó wá mú ayé àyẹ̀wò pé wọ̀rọ̀ dídùn lẹ́kùn ìsìláàmù dínà ni pé mo ti yọ ní sí ẹ̀sìn fún yín kẹ́ mọ̀ sí yẹn anakula ìtìsá yàtàsímùhù náà fi òmùrù làkọ́ ẹ̀ gbogbo táwọn ẹ̀ bá ń ṣe tó bá yẹ kí àkídà ni áwọn òmùrù ṣàrọ̀ yìí àbí inú òfin ẹ̀sìn wọ̀yà àdá àbí ìdájọ́ ẹ̀sìn wọ̀yà àfùdíà àbó fẹ́ dáná fún ẹ̀ nìkan áwọn bí òmùrù ṣùlò àbí ìkan tó jọmọ́ ìwà nínú ẹ̀sìn ni áwọn òmùrù táwà àbó fẹ́ pè yàn sẹ́sìn wàlìmọ́nìyà tọ́yẹ pé òun ló bá mú tóun lò láti fi ṣe ẹ̀sìn rẹ wọ̀yẹ̀ kúrò lẹ́sà màdúlùmẹ́ àléyìn bí nọ́ọ̀sì kùrà àwọn àwòkan tóun ṣe ní dáwà yẹn àbí ní ẹ̀sìn yẹn kò sí nọ́ọ̀sì kùrà lórí ẹ̀ kò sí ẹ̀yìn kankan nínú kùrà àwọn bí nọ́ọ̀sì sùnà kò sí àdìsí kankan lórí ẹ̀ tó gbà kí ẹ bẹ́ẹ̀ àwọn bí màá kàmà bí ìsàn àbáwọn sábà pẹ̀lú àyà kàkà ètò ọ̀rọ̀ yìí lápò ìsìláàmù dínà yẹn àwọn sọ fún ẹyẹ pé iná lọ́ra láti yà ọ̀dọ́wù dínà àwọn sọ fún àlọ́ òyọrún sí nǹkan tó ń ṣe lẹ́sìn. sọ àyà. sọ pasẹ́ṣọ̀n àáfàá yẹn nìyẹn o bóun ṣe gbọ́ iye nìyẹn o. ẹyẹ kí ló bá kí sẹ́yìn kan náà ló fún o gbogbo ẹni bá ti ṣe nǹkan nínú ẹ̀sìn tí ò sí ẹ̀yìn kankan lórí àádọ́ tó bá ń jẹ́ bẹ́ẹ̀ sí ni náà láwọn tó wà máa ń yọ kí ẹ̀kọ́ ìrọ̀ ìsìláàmù dínà fàlà yóò kú bàlá mi nù. torí irú alẹ́ yìí sìn mo ṣe fẹ́ kan bí mo ní wáàsí là ń ṣe lọ́wọ́ yìí ṣáná mi ṣe wáàsí alẹ́ rí one ṣójo pa ànábì ní wáàsí rí àtàwọn sọ̀hábà náà mo béèrè ní o kódà kó yẹ wá sí ọ̀sán ṣe wójú àmọ́ ọ̀rọ̀ ẹ tó bá bá ti ṣe ṣànọ́bì rí ṣó sá kó lójú àbò dúró lójò ìgbà tó dúró yẹn kí ló ń ṣe ń gbà yẹn ẹ̀gbọ́n mi yé ẹ kọ́ mú fatuwa lórí ẹ̀ tó má lè rí mú wá o tẹ́mi rò pa àfa gbógio pa àfa kan rí ní wáàsí tó fi máa wá mú fatuwa wá irú eléyìí ok mo ń ṣe kínní ìgbọ̀n àgbà. ní ìbámu wáàsí. now eléyìí ni ojú ọ̀nà mi àti àlọ́mù bẹ́ẹ̀ náà ní sọ̀rọ̀ àwọn ojú ọ̀nà tí mo fi ń ṣe tó bẹ́ẹ̀ sọ́ńtò nínú gbogbo àwọn akẹ́ yìí ó ní agbára gan bẹ́ẹ̀ láti pé kéèyàn lè bá a máa
ṣéwò wá ń ṣàlàyé gan bí báyìí nínú ṣẹ́rìwò bàtàlì ìsìlámù yìí ni wọ́n ṣàlàyé kiri máa yá ní kíní kan bọ́ọ̀lù gbogbo ẹ̀ so níbàmù sí àyà yẹn a ò lè fi báíbùlù yẹn ṣe dáwà ẹni bá ń ṣe àbúlé ẹ̀ fi ń ṣe kò tí ì ṣe ìsìlámù o kò ṣe ìsìlámù o yín ṣe àbájídà ẹ lọ gbogbo àwọn tí mò ń sọ yìí o lọ́dọ̀ wa bí báyìí náà ẹ lè rí kankan ló wa nídìí ká ẹni pé mùsùlùmí bẹ́ẹ̀ ni o ní gbogbo ọjọ́ sí ọ̀nà ẹ̀ lọ́kì yẹn tẹ bá ti dé ìjókòó wọn tá ń jó lójú ọwọ́ ẹ̀ dé bẹ́ẹ̀ yẹn ẹ kàn máa bá wọn sunkún ni kí wọ́n sọ yìí sí ẹ ń gbé bà wá èmi máa ń lọ bẹ̀ dáadáa gbà yẹn ẹ ń gbé bà wá ọ̀gá wọn kẹ́kẹ́ ń bẹ òun tráfù dáadáa náà kó wọn kiri nífẹ̀ẹ́ ni ò ń gbé bà wá so òun nìyẹn báyẹn tá a bá tún lọ wọ àyà míì nínú sátani haram àyà wọn fi tiri alọ́sùnmọ́ tàlá ń sọ bẹ́ẹ̀ pé wà á nà áàdà sírọ́ọ̀tì eléyìí ojú ọ̀nà mi alọ́run bẹ́ẹ̀ náà nábì sọ̀rọ̀ àwọn ojú ọ̀nà tí mo fi ṣe dáwà yìí tí mo fi ń pè àwọn èèyàn sẹ́sìn òní ojú ọ̀nà mi o fàtàbí rúhù òun ni kẹ́yìn náà máa tẹ̀lé wà á nà tẹ́bi kò ṣòbò ẹ gbọ́dọ̀ tẹ̀lé àwọn ọ̀nà mi táwọn èèyàn tún lè máa lò láti máa fi pèèyàn sẹ́sìn pàtàkì ojú ọ̀nà la ní bíbí pèpè alukur'an wa sunna àti hadith anabi. sọ anabi náà lọ àdìsí. sọjá yín lè gbé lójú ayé anabi gan àdìsí mọ̀ọ́dún wà àdìsí dọ̀ífù wà àdìsí sọ̀yìn wà. tó ń ṣe rí tẹ́ẹ̀sì náà máa ń kà á wọ́n kí apply wisdom máa ń sọ fún yín ìmọ̀lá àdínì pẹ̀lú ọgbọ́n ni ọgbọ́n òkú yẹn súdànù ẹ̀sìn àgọ́lẹ̀ ń ṣe ọ̀sọ́gbọ́n bẹ̀ bẹ́ẹ̀ ṣe ń fọgbọ́n gbé ṣọ́lá òye gbọ́n kò ní ayé àkùránì ni tó wọn bá sọ ọdún bá ń sọ̀rọ̀ bọ̀ olúwa ní kí o máa sọ wọn mọ ìyàzà kẹrù ilà olùlé alibàbí wọn mọ ìyàzà kẹrù ilà olùlé alibàbí irun tó mọ̀ náà ń condemn ẹ̀ẹ́dẹ̀ rí ẹ máa gbọ́ lọ. àdébí ta ó tún fi kùn ṣe ayé nǹkan méjì náà ni mo fi lẹ̀ fún yín látàbí lu báàdì abàdà ẹ lè sọnù láéláé má tàmà sáàtù bíi mà lókùrù bàtà ẹgbẹ́ méjèèjì yẹn náà lè gbà ń kí lè dáná kìtà bá lọ àìwọ̀sùn náà sí nǹkan méjì ibo ló fi báìbù sí mẹ́ gbọ́dọ̀ wà ẹ wà á fẹ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ máa fi báìbù ṣe fi wá sí fún kírísítẹ́ẹ̀ níbo ló wà bẹ́ẹ̀ kùránì náà lẹ́nu òbò náà àdìsí lẹ́nu òbò náà yìí ni rasulillah ilẹ̀kùn jẹ̀míà àtẹ́bí ni ọlọ́run ní àtẹ́bí èmi mo rán sógbó yín gbogbo ara wa sí ẹ jẹ́ wá ti fúlàní ìjàmbá àfa sórí ògbà ẹ fi ilẹ̀ ni wọn bá jẹ lọ ìnáta làtà ní mà ní abab ti wà láti nà lọ ayé àdí mà yẹ sá kò sí ẹdẹ yẹn lè fi mànà káwá sọ ikun yẹn ẹ ò fi tábà fún wa lórí ògbó ìrújú wọn ìpàdà mú wa ní sàlàyé ẹ àwọn èrè tó fẹ́ lò tó fi ń ṣe ọ̀nà ìjàmbá yìí mú wa kò sí chance fún wa kò sí ọ̀tọ́ta fẹ́ bẹ́ẹ̀bù ẹ fi wọ́n lẹ̀ ní wọn pamọ́ bí a kiri fún ara wọn ẹ̀yin náà lè dá wà láàyè. now ẹn tó sọ̀rọ̀ yìí n fẹ́ kó bá a tún àwọn àyà kan nu Quran ẹ bá suratu Imran afẹ́mọ tọ́lọ̀ sọ ń bẹ̀ ni o Quran 364 ọlọ́ni yá yọlọ kẹta. kúlùyà ahánálì kìtà ábì káwọn tẹ́sìrì tó wà mẹ́ kí ni àfa àìsí wọn sọ ọlọ́run ni mo pè é ta fún yín tíra ṣé ìṣòro àkọ́kọ́ tá a fà yìí ní àtàwọn jọ̀mọ́ ẹ̀ ni pé wọ́n mọ̀ yàtọ̀ láàrin christian àti nasara ìṣòro nọmba wà nìyẹn torí kò yé wọn wọ́n gbàgbọ́ wípé nasara ni christian that's the first problem tán ní mo lè máa yẹ kó yé wa gbogbo irish tàbí nasara yehudi gbogbo àyà yẹn mọ̀dínà ló sọ̀rọ̀ àìfà nàbì àyà mọ̀dínà ni kò sí yehudi ní mọ́kà kò sí nasara ní mọ́kà mọ̀dínà ló ti bá wọn pàdé ẹ jọ̀ọ́ ká
ọlọ́run tó kù ní mọ́kà. Sọlọ́lọ́ alẹ́ wa sálẹ́. Báwo ló ṣe ṣe dá wà fáwọn kẹfìrí? Báwo ló ṣe? Ṣógun jẹ́ ìgbàgbọ́ báyìí ni àbó fi wà pé wọ́n sẹ́sìn. Tálà nọ́bì ṣe wàásù fún kẹfìrí kan tó di Muslim. Kọ́ mẹ́rin kan wá máa pé kẹfìrí wà o, Islam lẹ́sìn o, Máṣíkò Mábòṣà mọ́ o, kọ́ mẹ́rin wá. Tó pè jókòó. Ṣé àwọn ilé ìtọ́gbọ̀n ní sáláfì ẹni mélòó ni ìwà wọn dánú wọn tó lè pè wọ́n sẹ́sìn? Pẹ̀lú wà ẹ̀ ẹni mélòó ná lè pè sinis ọlọ́ni. Wúyá ahẹ́lẹ́lì dídá. Ọlọ́run gba ẹni tí a fún ní tíra ẹ̀yin oníwé Yẹ̀húdí àti Nọ̀sàárà. Ọlọ́run Mọ̀mọ́ sọ fún wọn o. Yẹ ahẹ́lẹ́lì dídá. Tààlà. Ọlọ́run ni ẹ wá. Tààlà. Ànọ́bì pé wọ́n sọ́dọ̀ ẹ ní kò wá. Ilé kẹ́lìmọ̀tì sàrà ìmọ̀ iná náà wà báyìí kan. Lórí gbólóhùn kan tó ṣe déédéé. Báyìí náà wà báyìí kan. Gbólóhùn kan wà láàrin àwa àti ẹ̀yin. Ẹ yọ̀ọ́ gbólóhùn ọkàn fáwọn gbólóhùn yẹn. Tábàríwé wọn. Ọlọ́ni. Ilé kẹ́lìmọ̀tì sàrà ìmọ̀ iná náà wà báyìí kan. Aláàlá àbújá ilé àlá àwọn ọ̀lá. Lòṣìríkà bí iṣẹ́. Kò sí ọlọ́run méjì àfẹ́yọ̀kọ́. Aláàlá àbújá ilé àlá àwọn ọ̀lá. Báwo gbọ́dọ̀ sìn fún ọlọ́run kan àfi àlọ́hùn. Wọlé lòṣìríkà bí iṣẹ́. Ọlọ́run ni bá wọn sọ bẹ́ẹ̀ ní kan wá. Ṣé tọ́lọ́run sọ fún àlọ́bí ni pé ẹ̀yin Júù ló yẹ kúra ẹ wá? Ọlọ́run sọ pé kinní kan láàrin àwa àti yín. Báwo lẹ́bí ẹ̀kọ́ fáwọn tó wà láàrin wọn náà? Ṣé pẹ̀lú gbólóhùn lásán? Kò ní rí confirmation pé ìwé yín náà sọ báyìí náà ọ̀hún. Ó wá lánàá bí òòlò. Bẹ́ẹ̀ wù kó lánàá bí lo òkúta ẹ̀ lò láéláé. Tòró ṣì gbé síra wọn ni. Ta ò lè tà lánàá bí lò. Mo ṣì ń mọ̀ mẹ́ẹ̀. Ṣé ni Mati wọ̀rọ̀ yìí ló lọ? Tó wà. Ẹ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa fi Bible ṣe ju wá sí bíbí sẹ́ẹ̀. Níbo ló wà bẹ́ẹ̀? Kùránì náà lẹ́ ń lò bò náà. Àdìsí lẹ́ ń lò bò náà. Ṣé Ọlọ́run ò mọ̀ kó tó sọ pé tààlà o? Ṣé bí àyà ti wà lẹ̀ fáwọn àbí tó lè fi bá Júù àti Yẹ̀húdí sọ̀rọ̀ ewé tààlà o mẹ́ẹ̀? Kí ló ń bá sí wọn sí? Á lọ bá wọn ní náà. Bóyá ìjà Ìsìláàmù Ọlọ́run sọ báyìí pé Ọlọ́run kan ló wà tán ní lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ nìyẹn o. Àbí sọ́ni ni wọ́n ní náà. Kí ni Rasulu la ilé kun jẹ̀mí à? Àdébì ni Ọlọ́run ni àdébì èmi mo rántí gbogbo yín. Gbogbo alárànwá sí ẹni tá bá fi fúnra ti jẹun láyà fúnra tó lòun gbà ẹ fi ilẹ̀ ni wọn bá tẹ lọ. Ṣẹ́gun. Ìjọba Àlàtà di mọ̀nà àbáfitì wàlá kí nà lọ ayé àdí mọ̀ yẹn ṣá. Kò sí ẹni ẹ̀ lè fi mọ̀nà. Káwọn aṣọ ikú yẹn ẹ wò pé tá bá fún wa lórí ògbó ìrújú wọn ìpàdà mú wa ní sàlàyé ẹ̀. Ṣé iṣẹ́ òye wọn ni pé wọn kì í wo bí Ìsìláàmù ṣe rí lánàá kó tó dé ní? Ẹ gbọ́ mi yé. Ṣé o tó sì mú yín jù? Ẹ ṣúọ̀ ẹ gbọ́ lánàá o. Torí mi lè pa ilé lálẹ́ náà torí fóònù mi ti fẹ́ kú. Mi táwọn bá dé àákọ̀ tí ní hàn tá bá ti ìpẹrùdé ìṣàlà. Tó la gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ ẹ̀. Kí ni ọ̀rọ̀ ni pé àti ẹyẹ ẹgbàá mi ti ń gbọ́ ọ̀rọ̀ ìdíjà rẹ̀. Ẹ̀hẹ́n mo ní bí Islam ṣe ń lánàá àwọn eléyìí ò mọ̀ ń pa ẹ̀. Mo sọ fún yín ẹ̀yin náà gbé sílá káyè. Ọlọ́run gba Mùsùlùmí láàyè láti fẹ́ ìyàwó mẹ́rin. Ẹ̀rọ ti fẹ́ kú. Mo ṣètọ́jú eléyìí náà máa ṣeré ìjọ mi. Ẹ̀jẹ̀ ń parí analysis ẹ̀ síbẹ̀. Wọ́n ti tún lọ.
mo ni olorun gba laaye ki musumi kan okunrin ko fe yawo merin inu suratu nisa'i verse 3 balakum minan nisa'i olorun ni e fe yi to da loju yin ninu awon obirin masine efe meji rasul aza tabi meta waruba tabi merin wa in khiftu ala tadilu e ba da deede wa efe yogan ala tadilu fa wahidata e tu deede fun yin o se wa se aleyin. Now muslim kan leto siyawo merin mo a so wi to wa fi mu iyale ìyàwó àkọ́kọ́ bí ọmọ mẹ́rin ìyàwó kejì afẹ́ bí mẹ́rin ìyàwó kẹta abí mẹ́rin ìyàwó kẹrin abí mẹ́rin ó túmọ̀ sí pé mùsùlùmí ẹyọkan ó máa bí ọmọ 16 ẹ máa dé o gẹ́gẹ́ ṣe analysis yẹn ni o a máa ní ọmọ 16 tó confirm christian lọ́dọ̀ tiẹ̀ kò lẹ́tọ́ ju ìyàwó kan lọ tó bá láìkì ọmọ abí ọmọ mẹ́fà èyí tí ò láìkì ọmọ abí ẹyọkà méjì á ní nìkan wà láwọn ọmọ ẹ wá gbé sí làákà yìí ẹ kọ́ lọ́wọ́ rìdíìmù tó súnmọ́ yín bí iná èrò tó wà rìdíìmù mi rí central mosque náà ní nàìjíríà tó lè absorb wọn ẹgbọn mi yé mọ central mosque lọrí bó e tóbi tó èrò ìdíhùn máa fàyà ni kò lè gba 1/10 èrè rìdíìmù ẹ máa dé o rìdíìmù nìyẹn o àwọn tó ń bí ọmọ méjì mẹ́ta mẹ́rin Wheeler's Chapel Oyedepo ṣọ́ọ̀ṣì tiẹ̀ kò tí sí mọ́ṣáṣí ní nàìjíríà láti ibi ìdílé haúsá tó lè gbé èèyàn 50,000 at a go kò sí mọ́ṣáṣí náà tí èèyàn 50,000 máa jókòó gbọ́ wútúbà ń jọ jímọ̀ kò sí èèyàn 50,000 ló máa jókòó ní every sunday nínú igbó yẹn lọ́tà ẹ máa dé o kò tí máa tó máa dúró ń ta o ẹ lọ sọ́nà sinagogu ní kọ̀ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ yín bí yẹn náà tún lọ bẹ́ẹ̀ ẹ lọ sọ́nà akílómẹ̀ ẹ wá lọ deeper life ẹlọmọsílọ fáyà ẹlọ sí ẹlọ sẹlẹ ẹlọ kébà sílàfù náà gbóná ti rán àwọn èrò yìí gbóná ti rán ọmọ ṣé bọ́ ọmọ tiwa ni wọ́n ń kó kí lọ́n fi ń kó wọn ju ẹ̀tàn yìí náà lọ John 3:16 John 14:6 so ìyẹn lọ fi àwa lose mọ́ṣáṣì tiwa èékún a lè ń bímọ rẹpẹtẹ ẹ jọ̀ọ́ lójú ayé ànábì múslímù mélòó ló di júù ló di nàṣàrà nígbà tó wá fi ìsìláàmù yẹn lẹ̀ báwo lànàbì ṣe pè é padà kọ́ fún alẹ́ rí o tó gbé tá bá ti rí yẹn then afri ànàbì wá pè é pé kí ló wá lọ church kùránì re àdìsí re ó yá padà wá tá bá tiẹ̀ sọ ti christian tó bí síbẹ̀ ẹ jẹ́ àfàwọn ẹlẹ́ fọ̀ láhùn aláwọ̀ ti wá tí wọ́n ti lọ kí láfẹ́ fi pè wọ́n padà sílé ibi tá a bá dé yìí
ma pause ta ba ti peru de pelu ogo olohun ma wa continue to la gbono ma won kankan ti anabi lo nigba ta o muslim gba yen to se islam mo won si kirun ri won si gba awe ri won se aji won wa para si ju won para si no sara won se christian rara o tori ti oye won ni yen o anabi o ba christian igbe rara rara gbangba won ti so yi no sara e se christian christian o gbe mo dinu rara iyen lo fi rorun ki mo dinu je lu islam daro yi sanu bi o si laye nigba ta rome n se ijoba ni vatican city ti wa loju aye anabi sanu bi de rome ri kilode ta kise rome se gba islam ba o ti modina se gba to e kise lo wa modina o abi ti mo ran si rome so ba islam bo me ni mo bere ni o ko ya wara bi rara se se en ti o ba se field eyan wa like ko le yi e ko le yi rara ni ma je field eyan wa mo du diju a de da e loju wa ni stand lori e mo tun ba gan ya ya ba ko le yi e to ye mi dada gbogbo erun so pe ye mi dada so abere yen la ma down nje ari muslim kan loju aya anabi to fi islam le to lo se nasara to lo se yehudi tori won le ni kristo loju aya anabi won le di lai lai ko possible tori ko won ti e mo npa e won ri ko ri won ri sojo won wa la won wa lo to to ni tori se oto lojo wa mi o lero pe nigba ta lo ran awon sahabe lo si rome enikan wa gba islam lati rome bi a to ba ka so re ri e ni ba ti ka si da re be abo wa re nikan to je muslim to lo le rome to lo di christian lohun ta gba ran se si pe eh alquran le ma lo mo boya gba islam pada boya riru e o tori ti o se won o po je to se won lo aburo e mo na nje oni o na ni e bible o da se ani gugu o mo ton so won mo rara ni emi de challenge won e je jojuko seri ke o yen eyen fi yen le emi a ma suju emi te ma ka e ma tu fun rara yin eyin naa le ma yibon funra yin lese tohun ti lati e mo ni ma ni ke si keka ke wa tu bo se ye yin si to ba sa reason leti eyin naa kejo gba wole ka bible se waasu abubeji ni ko da ataburo imo badan dori jabata so ka duo lori iyen se ibi ta gbo de yen ka duo lori e ta ba wa ti peru de a continue ni mo we o de se se bo yo wa le gba be ni gan ni peru ta tun ja si na o se se ko ba je e mo ran sigba si mo lo ngba won tawon kan ba mi se debate Jesu ni wa mo ngba e mo fo afa lenu da ko binu burugu o binu ni a ki lo fa binu meri e wa mo bi ni a we ra afa mo danu yen na o wa afa yin ni yen wo na so de wo na so pe nkan so da omi ya so ni a ku faja ngba se to won ko le kini
mo no si pe sa na mo ju lo gan o o se bae mo ni akila gbe kile ju lori kini di won mi jare o si bi ko jala e to won ni pe iri lo adago ti mo monu iri mi lo da ti mi monu ti mo gbojule ti mo fe isi e to ma se won ni yen ka kon le wa ro pe omo buruku to se n pariwo yi e je gbo to wi for once won fe gbo rara rara be de gbe eni soro abi te gbo te ba gbo la le jojuko karo minds but emi ni gba compromise o e gbo mi ye mi ni gba compromise mo biri pe ki ya je mi ku mo se wa yi da ki wa ta party alijo na mi tori nkan kan egbon mi ye ki na alijo na wa ko gbe tenten alijo na temi e wa ni ki ta tu ni mi o ri ta o ko pe ten wa ten ni mo like mi fe na over ten mi fe na na fe ten ten ni mi se ni gba compromise lai lai ko si on to jo esun re jo o gbo mi na yin ti mi jana ya wa mi se la subhanu rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wal hamdulillahi rabbil alamin ya ma ja sai ke allahu akbar allahu akbar Aju aju ese wazir ese silamu Allah Esini oku waku Allah ilwani oku waku Allah Oku msale daba Sigbe siga Allah Ipo kipo sale waka Sigbe siga